ojoojúmọ́ ni máa béèrè ire ayọ̀ tí mo fẹ́ láyé lówùúrọ̀ ọ̀sán pẹ̀lú alẹ́ mi o ire ayọ̀ kó máa wá mi rí láyé. Ẹ máa wò kẹ́ máa fi ṣègbádùn Bisi Ologe Show. Ètò ni ó dá bàjẹ́ ó dá gidigidi gan. Ẹ máa wò ẹ gbádùn ẹ̀ ó dá mi lójú guarantee ni. Excusez. Please. Tóyìn náà ni mo rí lò mo wo Tóyìn mo wo múra ẹ̀ nínú fíìmù ẹ̀ Ijakumo mo nínú mo gbọ́dọ̀ múra bí Tóyìn mo gbọ́dọ̀ wá bí Tóyìn so it's just trying to it's Tóyìn inspired you know. Kí lè sọ fún wa nípa sinimá Ijakumo yìí bó tilẹ̀ jẹ́ pé àti ìwò. It's gonna be nice èmi náà ò tí wò ó bá láfẹ́jọ́ wò ó bọ̀ ṣùgbọ́n pẹ̀lú polówó tá à ń wò a mọ̀ pé ó máa lárinrin a lè mọ̀ pé ó máa dùn. Ẹ jọ̀ọ́ máa ṣe lè parí òwe fún mi. Mi ò lè parí kí ni mo wé o. Ẹ bá wa kí àwọn aráalé. Pátápátá mo ń kí yín o ẹ kú ọdún o ẹ̀mí aṣọ́pọ̀lọpọ̀ láyé o a máa ṣọdún mọ́dún nínú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Tóyìn ìwọ ṣáà máa ṣe bó ṣe ń ṣe lọ kọjúmọ́ṣẹ́ kò dẹ̀ máa ṣe bó ṣe ń ṣe lọ Ọlọ́run ọba tó wà lókè a máa gbé ẹ lékè a dẹ̀ máa gbé ẹ sókè. Ẹ kí àwọn ènìyàn yìí kọ́ wọ́n ti kí wọn ẹ ṣe mọ̀. But I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before the new. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.